kàn báyìí ni ti Gbakalado àròfóògùn eégún ààrẹ ọ̀nà kakanfò ti ìlú Isheri Olofin. Gbakalado eégún ṣàmọ̀gbògbó akúdàrọ̀ àgọ̀ olóbèlé ọ̀jẹ́ ọmọ àti kékeré ṣàwó àtòrèdún nọmúnọmù nígbàlẹ̀ eégún ńlá tó tóbi tá yídó fún ọ̀kọ̀ọ̀kan abìjà lẹ́rọ à ń lé bọ̀ lẹ́yìn jagunlabi ńlára àwájú awákúmárì tí ń nẹsẹ̀ kànga àlòsì ẹ̀wù tí ń bọ́mọ́ni lọ́rùn bí ìwọ̀fà àní ó jẹ kò jẹ àní ó mu kò mu ó fi gbó ògèlè tọ́gbẹ̀gìrì wò ààrẹ lẹ̀ ń wò tó mẹ́gbàdá ní pẹ̀lú àwọn ọmọ àríwo lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú ìbọn bóyá ọmọ àyìnbọn fún Gbakalado àti ìlẹ́sọ èmi ò mọ̀ àwọn eégún ńlá lẹ̀ ń wò yìí ó dé ẹkùn pẹran nìkan fi jẹ ó dé Gbakalado ó dé ẹkùn pẹran nìkan fi jẹ ó dé ẹ máa wo ẹgbà lókè lóníranran. Gbakalado lẹ́yìn ẹ̀ ń wò tó ń bọ̀ yìí. ọ̀sìn ìmọ̀ràn ọ̀jẹ̀ ẹ̀kọ́ àdúrótì. ẹ rí ààrẹ tó dúró gbagba níwájú Gbakalado bí eégún wáriwo báyìí láwọn eégún àgbà tó bá jáde nílùú Isheri Olofin á lọ sílé gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn gbogbo àwọn lóyè nílùú láti lọ wúre fún wọn wọn á fún un lẹ́bùn owó wọn á kí ipò kú ọdún ó kú ìyèdún àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí ẹ rí i pé eégún ńlá tó tóbi tá yìí dó fún ọ̀kọ̀ọ̀kan abìjà lẹ́rọ à ń lébò lẹ́yìn jagunlabi ńlára àwájú ilé àwọn olóyè ló ń lọ níkọ̀ọ̀kan ìjèèjì láti lọ kí wọn láti lọ wúre fún wọn láti lọ ṣàdúrà fún wọn àti gbogbo àwọn ojúbọ tó lẹ́tọ̀ọ́ láti lọ ṣàdúrà kí ìlú Ìṣẹ́rí kó gbìjọ owó kó gbìjọ ọmọ kó gbìjọ àlàáfíà ara kéku kó máa ké bí eku kẹ́yẹ kó máa ké bí ẹyẹ bẹ́ẹ̀ làwọn náà máa fún un lọ́tí lóníranran wọn á máa fowó tẹ̀ díẹ̀ Gbakalado ẹ̀rí nínú àwọn olóyè tí wọ́n jẹ́ ìyá àgbà nílùú Isheri Olofin àwọn ni Gbakalado ń ṣàdúrà fún táwọn náà tí wọ́n ń yẹ sí tí wọ́n ń pọ́n lé lọ́wọ́lọ́wọ́ yìí. lára àwọn ojúbọ tá a ní Gbakalado máa dé ó máa wúre fún gbogbo ilẹ̀ Àwórì gbogbo ilẹ̀ Nàìjíríà lápapọ̀ ká má rogun ká má rọ́tẹ̀ kéku ó máa ké bí eku kẹyẹ ó máa ké bí ẹyẹ kọ́mọ èèyàn kó máa fọhùn bí ọmọ èèyàn ara bẹ̀ lẹ́rí tí wọ́n ń dé ní kọ̀ọ̀kan èjèèjì yìí àkàngbó àkàntọ́ àfọwọ́páwọ́ àkànfẹ́rẹ́gìjọ́bì àṣẹ. ní báyìí Gbakalado ti wà lọ́dọ̀ ìyá wa Kódan tí wọ́n jẹ́ nínú ọmọ Gbakalado aya mélòó olórí gbogbo onígẹ̀rẹ̀dẹ̀ pátápátá ti ìlú Isheri Olofin ẹ jẹ́ kó jó gbáka òjò látàná ẹ jẹ́ ó jó. ẹ̀fà sẹ́yìn ń bẹ̀ ẹnìkan yìí ṣọmọba kó sún mẹ́gún. ìyá wa Kódan ni ẹ̀ ń wò yìí àṣẹ bẹ́ẹ̀ àwíṣe ń ti fún àfọ̀ṣẹ ń tọ̀ nílẹ̀ ọ̀rọ̀ tó kò ló bá bá lọ sọ ní ẹ̀ ń gbọ́n èyí tẹ́ ẹ wí àrò àárọ̀ mọ́ takẹ́ṣẹ́ ló máa ṣe Gbáka kàkà kó má ṣe wá fàṣẹ banú tiwọ́ tolúgbòhùn ní rìn. ààrẹ o jagunjagun ò ṣeé fọba mú ààrẹ ọ̀nà kakanfò. Gbakalado fúnra ẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣeé fọ̀pálù. ìjó
ẹ̀rí pẹ̀lẹ́pẹ̀lẹ́. ẹ̀rí gbogbo ibi tí Gbakalado dé wọ́n mọ́ tí wọ́n lọ́tún wọ́n mówó wá lọ́sì wọ́n ń kí wípé ó kú ọdún ó kú yèdùn. ẹ̀rí ìyá rẹ̀ gan ò gbẹ̀yìn lẹ́yìn eégún yìí bẹ́ẹ̀ làwọn ọmọlé àwọn ìyàwó ilé àwọn náà àtolóyún àtọlọ́mọ gbogbo wọn pátápátá ni wọ́n wà lẹ́yìn Gbakalado. Gbakalado lẹ́sìn ń wò tó ń ṣeré tó ń kí wọn káàkiri ìlú tó ń ṣe àdúrà tó ń wúre fún wọn. Araba ọ̀jẹ̀ tìlú Isheri Olofin àkú ọdún àkú ìyèdùn. Gbakalado ti lọ ó wọ́ káàkiri ó dé gbogbo ọ̀dọ̀ àwọn olóyè gbogbo àwọn àgbààgbà nílùú Isheri Olofin. ní báyìí àwọ̀lú kí baálẹ̀ àbí àwọ̀lú kí ọba òdì ló jẹ́. ó sì máa lọ sí ààfin ọba Nurudeen Adébọ̀wálé Adékànbí Olúbíyì kejì Olófin tìlú Isheri àdìmúlà ti gbogbo ilẹ̀ Àwórì lápapọ̀. kábíyèsí. ìyàwó ààrẹ ọ̀nà kakanfò àti ìyá ààrẹ gbogbo wọn wà lẹ́yìn Gbakalado tí wọ́n ń dunnú tí wọ́n ń fò fáyọ̀. Gbakalado ti sọ ẹrù orí ẹ̀ kalẹ̀ báyìí ẹ̀rí sí iwájú ilé kábíyèsí ọba Olófin tìlú Isheri. ààfin ọba kábíyèsí Olófin tìlú Isheri àdìmúlà gbogbo ilẹ̀ Àwórì ibẹ̀ ni Gbakalado wà báyìí. kábíyèsí ọba Nurudeen Adébọ̀wálé Olúbíyì kejì Olófin tìlú Isheri kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ là kẹ́ ẹ yè lílà yíyè là ń bọ́mọ nínú èkùrọ́. kábíyèsí ń ṣe àdúrà fún Gbaka bẹ́ẹ̀ ni Gbakalado náà ń ṣàdúrà fún kábíyèsí. ẹja gbọ́ bó ṣe lọ. lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àdúrà tán ó tún wá mú ijó ní pẹrẹu fún kábíyèsí ó jó
eégún tó bá mọ̀ ọjọ́ òun ló nílò ń fi lò pè èèyàn ò bá fi tàdógún pé lábàlú kò mira bí eégún bá dé ọ̀dọ̀ kábíyèsí báyìí látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ọdún eégún kábíyèsí á fún wọn lówó á fún wọn lọ́tí lẹ́yìn tó bá fẹ́ eégún tán á fọ́ nílù á fún àwọn ọmọ aríwo àwọn ìyàwó ilé gbogbo wọn pátápátá àtọmọlé ní kábíyèsí máa fún lówó owó ò ní tán lápò yín bàbá ẹ kú ọdún ẹ kú ìyèdún ọdún eégún ń lọ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ni kábíyèsí náà ń ṣayẹyẹ ọdún kẹwàá lórí ìtẹ́ baba ńlá wọn kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ ẹ ṣe púpọ̀ ńbẹ̀ o kábíyèsí. lẹ́yìn tí Gbakalado ó ti bọ́ ta nínú ààfin kábíyèsí ọba Olofin tìlú Isheri àdìmúlà gbogbo ilẹ̀ Àwórì ẹrù ẹ̀ ó sì wà níwájú ilé kábíyèsí. gbogbo ilé àwọn olóyè pátápátá nílùú Isheri Olofin ní Gbakalado dé tí a lè máa dárúkọ wọn ní kọ̀ọ̀kan ìjèjì àmọ́ gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú ìnáwó ẹ kú ìnára àṣèyí ṣàmọ́dún èmi gangan ẹ̀yìn Gbakalado la wà báyìí tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ ẹ̀sùn náà ìfẹ́ gùn ẹ jẹ́ kí Gbakalado rí bí jó. nínú àwọn olóyè ti ìlú Isheri Olofin rèé ẹ máa bá ń tọ́jú àrẹ̀sà dáadáa ẹ bá ń tọ́jú àrẹ̀sà dáadáa ọmọọba onílàdó àrẹgbàfọ́ rẹ̀rẹ̀ gbọ́mọ ẹ kú ọdún ẹ kú ìyèdún àṣèyí ṣàmọ́dún o àṣàmọ́dún ṣẹ̀mí ẹ nífẹ̀ẹ́ lè yí ṣàṣemọ̀ ẹ máa ṣe nígbà. lẹ́yìn tí Gbakalado tó kí wọn lọ́tún lósì káàkiri ó ti padà síbi tí ẹrù ẹ̀ wà. ẹrù ọ̀hún ni ó fẹ́ gbé báyìí. ó tún fi ilẹ̀ náà ó fẹ́ ṣeré lọ ó ń padà bọ̀ àrèsẹ̀yìnwá àrèsẹ̀yìnbọ̀ ó dá tiẹ̀ fóṣù ó tún dá fọ́jọ́.
Gbakalado àròfó ògùn. ẹ rí olórélò tí ó dúró tì wọ́n gbagbagba lẹ́gbẹ̀ẹ́ Gbakalado pẹ̀lú ọ̀sìn ìmọ̀ràn ọ̀jẹ̀ gan dúró gbagbagba. Gbogbo àwọn jàǹkànjàǹkàn nínú olóyè ọ̀jẹ̀ tìlú Isheri Olofin àtàwọn oníṣẹ̀ṣe ni wọ́n dúró ti Gbakalado lọ́jọ́ tá a wí yìí. Gbakalado àròfó ògùn. ó ti gbé ẹrù ẹ̀ ó fẹ́rẹ́ gẹ̀gẹ̀ gbẹ́rù ẹ̀ Gbakalado gbẹ́rù ẹ̀ ó fẹ́rẹ́ gẹ̀gẹ̀ gbẹ́rù ẹ̀. ààrẹ o gbagbagba ló dúró ti eégún bàbá ẹ̀ gbagbagba olóòṣà ló ń gbòṣà ẹ̀ níyì ẹ rí i. bí Gbakalado bó ṣe gbé ẹrù yìí àkẹsàn yá àkẹsàn tá a wí yìí tá a bá kọ́kọ́ wọ̀lú Isheri Olofin gbàrà Gbakalado fún rẹ̀ ó nígbàlẹ̀ tiẹ̀ nílé ààrẹ ó ní ìgbàlẹ̀ tiẹ̀ adánígbàlẹ̀ lọ́tọ̀ ní yàtọ̀ sí ti gbogbo ìlú ibẹ̀ ló ti máa wúre fún gbogbo ọkùnrin obìnrin ọmọdé àgbà onílé àlejò àti lóbìnrin àdúrà náà àti ìwúre òun ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí kò ní bàjẹ́ o gbogbo yìí tí Gbakalado wí a rí bẹ́ẹ̀ a ṣe bẹ́ẹ̀ kò ní bàjẹ́ títí di ìgbà míì tí a tún máa pàdé tí a máa mú fọ́nrán míì wá fún yín láti iléeṣẹ́ wa Lutas Film and Record International ilé ò ní lé wa ọ̀nà ò ní nà wá àní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ lẹ́yìn gbogbo atótónu yìí tí Gbakalado bá ṣàdúrà tán a lọ gbọ́rọ̀ látẹnu ìyá wa olóyè Gbémisọ́lá Adéọlá ìyálájé alágẹmọ àwọn ni Gbakalado ló ń ṣe àdúrà fún lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn náà ni wọ́n sì máa bá wa sọ̀rọ̀ báwo ni Gbakalado ṣe jẹ́ ibo ló ti wá kó tó tẹ̀dó sí àkẹsàn nílùú Isheri Olofin ilé òní léwa ọ̀nà nínà wa ànírí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ ní orúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Lutas Film and Record International èmi ọmọ yín ọ̀rẹ́ yín Àrẹ́gbẹ́ ló ń kí yín pé ire kàbìtì.